kúlé là á kára lé káàbọ̀ ẹ̀rìn wá òun là á kí èrò ọ̀nà. A tún ti dé lórí ètò yín lónìí, ètò yín ètò wa ọ̀rọ̀ kàsì. Ọ̀rọ̀ kàsì níbi tí a ó ti máa gbé àwọn ọ̀rọ̀ tó dàbí ẹni pé ó ti ń kásẹ̀ ńlẹ̀ àti àwọn tá à ń pè lóde òní pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì yẹ̀wò. Òun la ó máa ṣe ní òní. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí a ó gbé yẹ̀wò lónìí ni ọ̀ọ́yọ́. Ọ̀ọ́yọ́. Kí ni a tún ń pè ní, kí la tún ń pe ọ̀ọ́yọ́? Ewédú. Ewédú. Jute leaf. Ewédú. Ọ̀rọ̀ mìíràn tí a tún máa gbé yẹ̀wò ni iyè. Tí a máa sọ pé èèyàn níyè nú, ó ní ọpọlọ. Ó ní ọpọlọ. Sense. Ó níyè. Ọmọ yìí ò níyè nú, túmọ̀ sí pé kò ní ọpọlọ. Ó ṣe bí ẹni tí nǹkan ṣe, kò ní ọpọlọ. Doesn't have sense. Doesn't have brain. Ọ̀rọ̀ mìíràn tí a ó tún máa gbé yẹ̀wò ni ojú mi tó. Ojú mi tó. Ó ṣojú mi. Ó ṣojú mi. Witness. Witness. I'm a witness to a particular scenario. Àwọn ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò lónìí, ọ̀ọ́yọ́, ewédú, tí à ń pè ní jute leaf ní èdè Gẹ̀ẹ́sì. Ọ̀rọ̀ mìíràn tí a tún gbé yẹ̀wò ni iyè. Iyè tí a tún lè pè ní kí ni o? Ọpọlọ. Bákan náà, ó ní a gbé ojú mi tó yẹ̀wò. Ojú mi tó tí a tún gbé mọ̀ sí kí ni o? Ó ṣojú mi. Witness. Ọ̀rọ̀ tí ó dà wá sí wàhálà, tí ó dà wá sí hílàhílo, tí ó dà wá sí ìdààmú kò ní ṣojú wa láṣẹ Èdùmàrè. Ní rí jù báyìí lọ lónìí lórí ètò yín, ètò wa ọ̀rọ̀ kàsì. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ bá mi like kó tún lè lọ káàkiri. A ó máa fèyí ṣe lọ lórí ètò yín, ètò wa ọ̀rọ̀ kàsì. Ó dìgbà.